mo nígbàgbọ́ pé yìí náà bá fọ́nrán kan pàdé láti Ọ̀yọ́ kì í ṣẹni méjì ló sọ̀rọ̀ bàbá wa Aláàfin Owoade fúnra lára wọn sọ̀rọ̀ ọ̀rọ̀ tí wọ́n sọ ó jẹ́ kàyéfì ó sì dùn ní yéye ó jẹ́ tí ó yẹ ká gbọ́ látọ̀dọ̀ wọn ṣùgbọ́n lo and behold a gbọ́ láti ọ̀dọ̀ wọn lóòótọ́ ló ṣe lé àna ọ̀jà sunkún sí pàpà síbẹ̀síbẹ̀ náà bọ́ọ̀rẹ̀ ní bá jalè ó ṣe làwé lélẹ̀ tó túmọ̀ sí wípé àwọn ibìkan bẹ tó jẹ́ pé ọ̀tọ̀ ni tó yẹ ká bá pàdé ńbẹ̀ n ò fẹ́ sọ pé níbi tó ti yẹ ká bá nǹkan kan la wá bá pàdé ńbẹ̀ no ṣùgbọ́n tó máa ń jẹ́ pé ọ̀tọ̀ ni tó yẹ ká bá pàdé ńbẹ̀ ṣùgbọ́n tó jẹ́ pé ní tí ó yẹ bá pàdé ńbẹ̀ là bá pàdé ńbẹ̀ kò sí méjì tí fi ṣe ni ju pé a máa dùn ní yéye a máa dùn èèyàn lọ́pọ̀ a máa dùn èèyàn wọnú eegun ara Aláàfin sọ̀rọ̀ kábíyèsí ọlọ́jà tìlú àgọ́ ọ̀já àwọn náà fèsì kẹ́ni Aláàfin Owoade sọ èsì wo ni kábíyèsí ọlọ́jà tìlú àgọ́ ọ̀já fọ̀ Ọ̀yọ́ lalábi tí ajá Ọ̀yọ́ ni ọ̀rá dédé bẹ́ẹ̀ sì rí adé orí la fi mọ̀ba mi ò ní dá yín lágara mi ò ní gbà kókó yín mo nígbàgbọ́ pé ẹ̀yin náà gbọ́ fídíò yẹn níbi tí Aláàfin ti sọ wípé adé páálí ni àwọn Alagọọ jáde mo mọ̀ pé ẹ̀yin náà gbọ́ ó wá jẹ́ nǹkan tó dùnyàn níwọ̀nba náà ni o kò dùnyàn púpọ̀ o torí pé ibi tó ti wá a mọ̀ wípé ó lè wá ń bẹ̀ kò wá jẹ́ ó dunni púpọ̀ gbogbo àwọn tó kù lè mẹ́nu mọ́ wọn lè dákẹ́ wọn lè má sọ nǹkan kan àgọ́ ọ̀já sọ̀rọ̀ ohun tí àgọ́ ọ̀já sọ lélẹ́yìí justice restored not adé páálí ẹ̀tọ́ ni n tó ti nù wọ́n ni wọ́n gbà padà justice restored not adé páálí setting the record straight on the elevation of Alagọọ of Agọọ Kingdom and other Obas. Recent remarks describing the elevation of Alagọọ of Agọọ Kingdom and other traditional rulers as Ade Pali are not only dismissive but historically inconsistent and constitutionally troubling. When examined in the light of Reverend Samuel Johnson's authoritative work, The History of the Yorubas, particularly page 281 under the chapter The New City and New Government. Joshua. Yes, sir. So let's hurry lo. No worry. Okay. The New City and New Government. The historical record tells a very different story. One that supports the restoration of dignity and justice by the Oyo State government. What Johnson recorded
forced consolidation of towns on page 281. Johnson clearly explains that Agọọ, the settlement that later became modern Oyo, was initially small. To enlarge it, the Alaafin adopted forcible means. Several surrounding towns and villages, Akitan, Apara, Idode, Ajagba, Seke, Gudugbu, Jabata, Ojongbodu, Agọọ, Opapa, Ijoga, among others, were surrounded at night by the king's army. At dawn, the inhabitants were given two options: peaceful migration to new city or obstruction of their towns. This was not voluntary integration. It was political consolidation by compulsion. Lágbára Ọlọ́run, kíkọ́ ọmọ pàwákà ìsọmọ gbèwàdé. Péèjì yẹn á mú jáde nínú ìwé reference Samuel Johnson Bọ́bádọ́là. Kọ́lọ́run dá wa sí. Kẹ́lẹ́mi ọmọ ti gbà. This was not voluntarily integration. It was political consolidation by compulsion. Johnson further explains that these displaced communities were transported with their household effects and assigned quarters within the new settlement. Even Igaga was reportedly taken during the Egungun festival in May. These are not oral speculations. They are documented historical accounts. Agọọ before Atiba. Johnson's narrative also makes clear that the site of Agọọ existed before the arrival of Atiba. Atiba did not arrive to found a virgin empire. He arrived in the aftermath of the collapse of Old Oyo, a displaced and vulnerable prince seeking refuge. The land he settled on was already inhabited. The growth of the new Oyo was therefore not a continuation of imperial Old Oyo in its original majesty, but the result of political reorganization, strategic alliances, and, as Johnson records, forced relocations. To now describe the elevation of descendants of those historically subordinated communities as Adepali ignores the very history that established their presence in Oyo in the first place. Constitutional authority and institutional respect. It is important to remember that the same constitutional authority that conferred the Alaafin's instrument and staff of office also issued instruments to Alagọọ of Agọọ Kingdom and other elevated obas. Because ntẹ́mi náà sọ lélẹ́yìí pé káwá ní Adépálí làwọn Alagọọ àtàwọn aláhoró dé, a jẹ́ pé Adépálí l'Aláàfin Ọ̀yọ́ dé. Because the same government tó dé Aláàfin Ọ̀yọ́ ládé ló dé Alagọọ àtàwọn aláhoró ládé. Ìkan wà lè jẹ́ Adépálí kíkan jójúlówó. Gbogbo wọn lè jẹ́ Adépálí tàbí kí gbogbo wọn jẹ́ adé ojúlówó. So kíru gbólóhùn bẹ́ẹ̀ wá jáde lẹ́nu Aláàfin Ọ̀yọ́, ó dín agbára Aláàfin Ọ̀yọ́ kù, ó dín ọgbọ́n Aláàfin Ọ̀yọ́ kù, ó dín leadership quality Aláàfin Ọ̀yọ́ kù. Because àgbàlagbà ò gbọ́dọ̀ ṣe láńgbàláńgbà, ẹnikẹ́ni tó bá ti wá jọba ti dàgbà ju gbogbo èèyàn lọ nínú ìlú ẹ̀ o. Ọba bá lórí ohun gbogbo, bọ́ba ọba tiẹ̀ lè bá lórí ohun gbogbo lónìí, ọba ló ṣàgbà gbogbo ìlú ẹ̀. Ńgbà t'Aláàfin Ọ̀yọ́ fúnra rẹ̀ bá ń pe adé kan ládé páálí, ó ti di comedian, ó ti sògbàdúmọ́dì, yóò sì dá láwàdà díẹ̀. So, and other elevated obas to delegitimize their elevation is by implication
to question the lawful authority of the state government empowered by Nigeria's constitution to regulate chieftaincy matters. One cannot accept the legitimacy of one's own instrument of office from the state and simultaneously dismiss orders granted by the same lawful process. It is not possible. It is either kágbà kọ́kọ́ wọlé kágbà kejì wọlé tàbí ká reject àkọ́kọ́ ká reject kejì a lè gbà kan wọlé ká reject kejì gbogbo tó wà in the same way. No, one cannot accept the legitimacy of one's own instrument of office from the state and simultaneously dismiss orders granted by the same lawful process. From imperial mindset to Equity Johnson's account shows that many of the present-day quarters in Oyo trace their origins to once independent settlements whose autonomy was curtailed in the interest of expanding the new capital. Generations of these communities functioned under a structure shaped by that history. If today the Oyo State government recognizes their distinct heritage and restores appropriate traditional status, that action should be viewed not as dilution of Oyo's prestige but as correction of historical imbalance. Justice delayed is not justice denied when eventually restored. A moment for historical honesty. The elevation of Alagọọ Kingdom and others is not an affront to tradition. It is an acknowledgement of historical truth. The record in the history of the Yorubas demonstrates that modern Oyo was built through incorporation, sometimes by force, of previously autonomous communities. Recognizing their royal heritage today aligns governance with history. Rather than framing the development as Adepali, it should be understood as recognition of pre-existing identities, restoration of dignity to historically subordinated stores, affirmation of constitutional authority, advancement of equitable traditional administration. History, when read without bias, does not diminish Oyo, it enriches it. And justice, when courageously administered, strengthens institutions rather than weaken them. The people deserve unity built on truth, not hierarchy built on selective memory concerned Yoruba citizens. Okay, now, ọ̀rọ̀ lẹ gbọ́ yìí o. Meanwhile, ẹnìkan fi àtẹ̀jáde kan síta ibi tí ń parí ẹ̀ sínú mo ti ní mi ìfẹ́ lu àmì fàágùn fún àdẹ̀ní pẹ́ rárá. Ó ní who will put an end to this shame. Wọ́n tó ń believe pé n ti lọ káàkiri lórí ìtàkùn ayélujára fàákájà ti ń lọ lọ́tún lósì gbọ́n mi sí omi ò tó èmi ọgbà ìwọ ọgbà láéláé tí ò wọlé tèmi lọ wọlé tí ò wọlé ìgbà wo ló máa stop. Who will put an end to this shame? I once observed that there are two distinct groups in ongoing cold war between Owoade and Alaafin Owoade. The first group opposes the rising popularity of Ooni, àwọn ọmọ Ọ̀yọ́ nù. If it has its way, it wants Ooni to be removed as permanent chairman of Southern traditional rulers and as co-chairman at national level. And that is Oyo people for you. Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Southern Traditional Ruler Council. Àwọn ọmọ Ọ̀yọ́ bẹ̀rẹ̀ sí ní against ẹ̀. Wọ́n fọ̀ ní ṣe ẹ̀yẹ́ torí pé Aláàfin Ọ̀yọ́ ò nípò níbẹ̀. Ó sì ń bẹ̀ mọ́ bèrè bóun náà ṣe ṣe. Aláàfin Ọ̀yọ́ ń relegate ara ẹ̀ díẹ̀díẹ̀ nípa àìbáwọn nípa àtìpín nínú ìpéjọpọ̀ tí ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú àwọn lọ́balọ́ba. Aláàfin Ọ̀yọ́ àná náà reject ẹ̀.
òun náà ni kì í jẹ́ kí bàbá bá wọn ṣèpàdé Àbújá mọ́ tààràtààrà because tí bàbá sọ ń gbà náà ni pé kò necessary. Yorùbá sì ní ń gbọ́wọ́ ọmọdé ọ̀bá tó jàgùdù ní pé kí láà jẹ́ tí ìtàn gan àfọlá Ọlọ́run. Wọ́n níbi ọ̀kánjú ẹni bá so sí láti kà ẹni ìfà ọ̀tọ́ sí ní pé lára mù ń gbọ́wọ́ Ọ̀yọ́ ọ̀bá tó nǹkan gbà ń gbọ́wọ́ ọdẹ ọ̀bá bá àwọn rí wọn ní ó di kí láti ẹ̀ ń lé káàkiri lára aláǹgbá abara pàṣípàṣì. Ṣùgbọ́n tó bá jẹ́ pọ́wọ́ rẹ̀ bá yóò gbé fáwọn ọmọ nílé pé ẹ̀yán kẹ́ ẹ tá ti ná ẹ bó gbogbo omi gbóná ni ẹ fi bó gbogbo ara ẹ o ẹ bọ́ kẹ́ wá tá ti ná ọbẹ̀ nu bó ṣe rí wọ́n kàn ọbẹ̀ nu. Ṣùgbọ́n gbà tó bá lé ilé tí ọ̀bá bá kí láti ẹ̀ ń lé káàkiri lára aláǹgbá abara pàṣípàṣì tó rí bẹ́ẹ̀ kó tó fakẹ́tẹ̀ bá kó tó tẹ̀lé kó tó máa lé káàkiri. Ọ̀yọ́ ń ṣe ní pátápátá láàfọ́jú kùnàkùnà làádẹ́tẹ̀ ojú àfọ́ ọ̀fọ́ tán ìjà ní dálẹ̀. Wọ́n ṣe ní kàkàkọ́ jẹ́ tẹnìkejì yọ́yà jẹ́ òfò nílé òfò àlejò pé tí ọba ní jẹ́ t'Aláàfin tàbí tí ò ní jẹ́ t'Ọ̀yọ́ kọ́ mọ̀ jẹ́ tẹnìkankan. Wọ́n gbàgbé kádàrá wọ́n gbàgbé orí. Bó tiẹ̀ wá jẹ́ pé Nigeria Traditional Council lónìí kò ṣe é dissolve kò ságbára tẹ́nìkankan lè sà kò sí nǹkan tẹ́nìkankan lè ṣe because àbádòfin lọ nílé ìgbìmọ̀ asòfin àgbà àti kékeré bí wọ́n ti fẹ́ fún àwọn ọba aládé wa ní ipa àtìpín nínú ètò ìṣòjọba tí ń bẹ lóde. Very very unfortunate. Ìtàfimọ́ wa sọ bẹ́ẹ̀ ni wípé gbogbo akitiyan tí Ọ̀yọ́ ń ṣe I am not sorry to say it gbogbo akitiyan táwọn ọmọ Ọ̀yọ́ ń ṣe pàápàá jùlọ àwọn tó wà lórí social media ìwà inú wọn ò yàtọ̀ sí ọ̀bọ. Ọ̀bọ ò lóore lára bí kò fàìn lásọyá kò yá ilé kan náà ni wọ́n mọ̀ bá káàkiri. N táwọn bá lórí social media nìyẹn. Eré wọn ni pé kí wọ́n fàyàn kan wálẹ̀ kì í ṣeré tàwa nìyẹn o. N tẹ́yìn ń sọ ńlá wa ń debunk. Kí ló gbé mi wá lónìí? Aláàfin ní adé páálí làwọn Alagọọ jáde. Ìmí àkàndọ̀rọ̀ Awíkóńkó dẹ̀ wá lónìí pé ọ̀dà o àwọn Alagọọ já ní mẹ́sẹ̀gì f'Aláàfin wọ́n láwọn ò dádé páálí. Ó túmọ̀ sí pé bí ọba sẹ́ni tó sọ̀rọ̀ kò sẹ́ni tá a fẹ́ fún lésì. Now oríṣiríṣi ọ̀rọ̀ àlùfànṣá oríṣiríṣi èébú tí wọ́n ń bú Ọọ̀ni tilé Ifẹ̀ omi tá a dà sẹ́yìn dé Laarin mẹ́wàá Aláàfin ò lè tọ́ Ọọ̀ni ìlúkélú kan kì í tọ́ Ọọ̀ni okùn kan kì í tó kún agbárí lónìí àbí lọ́la mẹ́wàá Aláàfin ò lè tọ́ Ọọ̀ni. And like I said ńgbà tí gbogbo kínní yóò bá fi bóyá rẹ nìkan tí ó pe gbogbo wa pé ẹja pọ̀tẹ̀tì ká gbèfẹ́ lárugẹ ni o bóyá fúnra lára wa láronú pé wàdà bóyá yóò sú aláàyè kan iye àtàpọ́nlé ara Aláàfin yóò ti tán pátápátá. Ọ̀wọ̀ àti àpọ́nlé táwọn èèyàn ń fún Ọ̀yọ́ yóò ti parí pátápátá kò ní ṣẹ́kù mọ́ rárá. So lérò ọkàn tiwa wá rò pé bóyá Ọ̀yọ́ ajẹ́ronú pé wàdà wọn á tún èrò wọn pa. Yorùbá ní bàbá rìnnà kan tó dàbù mọ́ni lọ́wọ́ èèyàn lè padà sẹ́yìn wọn ní tá a bá mọ ibi tá à ń lọ kò burú tá a bá padà sẹ́yìn. Ìyẹn túmọ̀ sí pé bí wọ́n bá ń pè èèyàn ló ń fúnra rẹ̀ mọ́ ń pàfọ́ ẹ̀ mọ́ ni. Bàbá wa béègùn lè bàbá ẹni fọ́dún méje tí ò gbẹ́ni ẹ̀ ṣe jẹ́ àfilẹ̀ káwọ́ sàmì ìbọn torí eégún tó jó fógún ọdún kò rówó ń wálé kò tún lérò lẹ́yìn ó tọ́ ká parú eégún bẹ́ẹ̀ tí ká gbé gẹ̀lẹ́dẹ́ lárugẹ. Ìtàn tẹ́ ẹ sọ tẹ́ ẹ dá Laarin kiri ìtàn tẹ́ ẹ sọ tẹ́ ẹ nìkan sáyé ìtàn tẹ́ ẹ sọ tó bá kan di 15 mọ́ yín lọ́wọ́ ìtàn tẹ́ ẹ sọ tẹ́ ẹ ń sẹ̀sìn kàbùkù káàkiri orí ìtàkùn ayélujára ìtàn tẹ́ ẹ sọ tẹ́ ẹ déjúmọ́lé tẹ́ ẹ lè jáde mọ́ kí wàá dé tẹ́ ẹ panu mọ́ kẹ́ ẹ mèsọ́nu pé akínní òfífọ́ wa o. Yorùbá ní mọ̀jàmọ̀sálà makínlógún kì í sógun àfibọ́njà nìkan wọ́n ń sọ kì í sógun àfàdájà nìkan wọ́n ń sọ. Bó bá ṣe ń jagun ẹnu tó rí pé agbára rẹ̀ ọ̀ká kínní ò lè ṣẹ́gun kò sí ní tó burú bẹ́ẹ̀ bí èèyàn bá padà sẹ́yìn. Tẹ́ bá lọ túnra mú Yorùbá látúnra mú ìjẹkùn àtúnra mú ni wọ́n ń pè ní ìjẹkùn. Bó bá jà nísìnyí yóò tún fàdí ẹ̀yìn àtúnra mú nìjà àgbò náà
àgbò tí ọkàn yóò fẹ̀yìn rìn dáadáa yóò tún bá speed wá yóò gbọ̀n pé bá wá fà á tí ò tóra wọn tẹ́ fọ́ tí ò funfun tẹ́ sa tí ò gbẹ tẹ́ sọ sókè tó kọ́gi kò yẹ kẹ́ pé bíríkótó nínú ilé lábẹ́ ilé yín fúnra lára yín kẹ́ pé bíríkótó ìlú ńlá nílùú Ọ̀yọ́ ó kọ wá ju iye àtàpọ́nlé tá a rí gbà yìí lọ kí ló fa sábàbí ọ̀nà méjì ló pín sí báyé bá rí ọfín tàbí bọ́mọ kan bá ya alárìífín bọ́mọ kan bá kàn ọ́ lábùkù kọ́kọ́ jókòó wò ó sọmọ ọ̀hún gangan ló ya lábùkù ni àbí wọ́n ló ṣèṣe àbùkù tó fi kàn ọ́ lábùkù bó bá jèmi nìwọ tó bá jèmi ló ṣẹlẹ̀ síbẹ̀ wọ́n kọ́kọ́ jókòó wò ó sọmọ yẹn ló ya lábùkù àbí mo ṣe nǹkan àbùkù bó bá jẹ́ látọ̀dọ̀ mi ló ti wá n ò ní hurúwà bẹ́ẹ̀ mọ́ láéláé débi tí ó fi rí mi fín bó bá jẹ́ mọ́ kí n tọrọ àforíjì ń pè ọmọ bínú bí ó bá jẹ́ mọ́ kí n tọrọ àforíjì ń lu agídí ń bá tèmi lọ ṣùgbọ́n mọ̀ wípé ọmọ yóò dédé rí mi fín èmi mo wà rí fín o bó bá jẹ́ pọ́ ọmọ yẹn ló ya láre fífún rẹ̀ máa filẹ̀ sáàyè tiẹ̀ mi ní bá ní nǹkan kan pọ̀ mọ́ táyé ò fi dọ̀run. I am a policy taking man. My yes is always yes, my no is always no. Àwọn tó súnmọ́ mi tán bá mi ṣe mọ̀ wípé ọ̀kan sánmọ̀ ni o. Báwo gbogbo bá ti sọ pé òun ò ṣe nǹkan kan mọ́ ẹni tí ó pè padà síbẹ̀ kò tún sí mọ́. Tí n bá ń bá àyàn sọ̀rọ̀ tí n bá sọ pé goodbye. Babaláwo tí wẹ̀sẹ̀ ò sí kò sẹ́ni tí ó parí ẹ̀. I don't give people second chance. That is 100% truth. Mo sì tún máa ń fáwọn èèyàn ní second chance. That is ẹni yẹn realize a mistake ẹ̀. Ó wá tọrọ àforíjì tí n bá ti ó pín sọ́nà méjì. Whenever I say ó ti tán forever no. Tí n bá wọ́n tí ọ̀bá wá tán wọ́n jẹ́ kó yí ọ wípé mi à ní nǹkan kan papọ̀ mọ́ kì í ṣe tí kú kì í ṣe tàrùn a lè mọ kíra o ṣùgbọ́n kò sí ní tí ọ̀pá papọ̀ mọ́. I am very very straightforward person. Strategy yìí ló yẹ kí Ọ̀yọ́ adopt ní bá gbé wọn débi tó ga padà ṣùgbọ́n torí pé gbówó ọba irun ṣe Laarin lọ́wọ́ ajá tí ọ̀sọ̀nù kì í gbọ́ fèrè àkísà tó bá ti dágbére àkìtàn ìgbà abẹ́rẹ́ ò lè dá dúró. Mo rí i pé àkísà Ọ̀yọ́ ti dágbére àkìtàn igba àrọwà ẹgbẹgbẹ̀rún àrọwà ẹgbẹgbẹ̀rún abẹ́rẹ́ ò lè dá wọn dúró. Ó dìgbà tán bá parun kí wọ́n tó mọ̀ wípé àwọn fi nǹkan ṣe generation tí ń bọ̀ lẹ́yìn àwọn. Ṣebí tẹ́lẹ̀ rí wọ́n sọ pé wọ́n máa rotate láàrin Aláàfin Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ àtọ̀yọ́ àbí kò ní sírú opportunity bẹ́ẹ̀ mọ́ tó bá dàsìkò kan. Nísìn wọ́n ní wọ́n create ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́tọ̀ ìpínlẹ̀ Ìbàdàn lọ́tọ̀. Lo and behold wọ́n bá ti create ẹ̀ báyẹn kò sí competition láàrin Aláàfin àti Olúbàdàn mọ́. Aláàfin Ọ̀yọ́ will be relegated as local ọba because one ìpàdé ìgbìmọ̀ lọ́balọ́ba ti national ló yẹ kó ti bá ọba látọ̀nìṣà ọba láti Ẹdó ọba láti Benin ọba láti Kaduna ọba láti Sokoto ọba láti Maduguri ọba láti Calabar ọba láti Èkó ọba láti Ẹ̀gbá ọba láti Ìjẹ̀ṣà ọba láti Ìjẹ̀bú ló ti máa bá wọn pàdé. Ṣùgbọ́n nínú ẹ̀ náà ni Ọ̀yọ́ ti sọ pé ọba àwọn ò gbọ́dọ̀ jáde yìí kò gbọ́dọ̀ lọ́bì kankan ló ti wà relegated to local ọba. Ànìkan pèrò nìkan ní sọkọ̀ ọ̀yá ẹ̀ ẹ̀ńbàsí lòun ọ̀dà yé ṣe mọ̀dájẹ́ ni mọ̀dásòfò. So èmi ò rò pé àrọwà kan ń bẹ tá a lè pa fún wọn mọ́ tinú wọn náà ni wọ́n ṣe ńlá fi pé Ọ̀yọ́ dọ̀bálẹ̀ ìdọ̀bálẹ̀ kì í ṣèwà ntọ́yọ́ jẹ lọ́yọ́ ń wá Ọ̀yọ́ dọ̀bálẹ̀ inú Ọ̀yọ́ lóṣù. Ọbásanjọ́ did the same thing well kò sí yẹn tí ó pè wọ́n ẹnìkan náà ni ó fẹ́ àlàáfíà ẹnìkejì fẹ́ empire àti alága ìgbìmọ̀ lọ́balọ́ba but unfortunately ikú tí ó pàjá ní fámú
wọ́n ní ó rí mẹ́kùn wá láàyè kó wá fi bọrí. Aláàfin Ọ̀yọ́ ní adé páálí làwọn Alágọọ Ọjà dé. Bóyá mo rí èèyàn kan àbí méjì tí wọ́n ní gbólóhùn kan àbí méjì láti sọ nípa rẹ̀.